قد أنزلنا عليكم لباسا يواري سوآتكم ولباس التقوى ذلك خير ذلك من آيات الله لعلهم يذكرون
làákà ilẹ̀ tó ọba ti ní àbọ̀ ní ọba jẹ́ fúnra rẹ̀ tiẹ̀ ti bá o. tiẹ̀ ti bá. làákà ìní oore tó tóbi. làákà ìní oore tó tóbi. ọ̀rọ̀ sọ pé ọba ní. ọ̀rọ̀ ní mo pè yín ọmọ Ànábì Ádámà nítorí ọlọ́run ó pè wá bẹ̀rẹ̀ kó fẹ́ júwe bàbá wa fún wa. bàbá ńlá wa jí Ànábì Ádámà. ọ̀rọ̀ ní mo wá pè yín ọmọ Ànábì Ádámà. Bẹ́ẹ̀ tí máa wọṣọ, bẹ́ẹ̀ tí máa múra, bẹ́ẹ̀ tí máa rí bẹ́yìn náà ẹ̀tọ́ èèyàn bẹ́ẹ̀ bá múra tán. Bí wọ́n ẹ̀rù bá múra tán, wọ́n máa ń wò ó àbò ògbó òwe ni. Lẹ́yìn ara rẹ̀. Pàtó ṣe mú, wọ́n ṣe yẹlẹyẹlẹ ṣe ní báyìí. Àwọn ọlọ́kùnrin, ọlọ́mọ yìí ń ṣàṣẹ́wò ẹnu sóge. Ó gbọ́dọ̀ sọ̀rọ̀ tún pẹ̀lú tòṣì. Ó tún kó ṣe tètè bàbá mi wí. Bọ́lá ìdájẹ́ wo ó gbọ́dọ̀ sọ̀tún ká pẹ̀lú òsì. Ó wákàtí kejì ló bá dà jẹ́. ọmọ yìí ṣàṣẹ́wò ẹni ṣoge ó kọjá sọ̀rọ̀ tún pẹ̀lú tòṣì. Ó wákàtí kejì ló bá dà mí wí. Bọ́lá ìdájẹ́ wo ẹgbẹ́ ìsọ̀gé ó gbọ́dọ̀ sọ̀rọ̀ tún pẹ̀lú òsì. Ló bá fún ṣèké kan ló bá dà mí wí. Múra wọ́n ló ní múra bí kẹ̀lé o. Ọlọ́run láti ṣàlàyé. Wọ́n ló ti wo 55 ọdún bá kó lù. Wọ́n jẹ́ pàpọ̀ ti gà á dẹ̀ múra ni. Kálọ́ rẹ̀ kọ́ wo ọ̀sẹ̀sì lábẹ́ ìkókò lára rẹ̀. Láti ìlú rẹ̀ ní bàbá. Ìdábẹ́lá ni alẹ́ yẹn. Àti ṣàlàyé bẹ́ẹ̀ ti máa múra. Bẹ́ẹ̀ ti dùn ún rí. Tọ́lá yín ló lè sọ pé má mi bèrè má mi bèrè. Ọlọ́run náà ti ṣàlàyé bẹ́ẹ̀ sínú àdúgbò láti pé bẹ́ẹ̀ ti máa múra rẹ̀ o. Ọ̀rẹ́ máa múra tẹ́tẹ́ ilé ẹ̀rí pé dàtẹ́ kò ní ẹsẹ̀ wá kú wá fún bẹ̀rù Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ múra tẹ́kọ̀ọ́ tó ọ̀gbẹ́ ẹ̀hẹ́n. Mo dàlẹ́ ní bá débẹ̀ yẹn wọ́n gbà ìbẹ̀rù Ọlọ́run sílẹ̀ bẹ́ẹ̀. Aṣọ tí mo wọ̀ yìí 150,000. Wọ́n ní làákà yìí. Ọ̀rẹ́ mi bá múra tẹ́tẹ́ torí tí wọ́n bẹ̀rù Ọlọ́run tó láwọn kan àwọn òlára fẹ́fẹ́ wọ̀ sí. Àwọn tó lọ́wọ́ wò lẹ́sẹ̀ èyí káta máa ń ṣe akọ́ni àwọn tó ní. Wà ní bá ṣùgbọ́n ní ẹ̀yìn. Ọlọ́run ẹ̀ bá wọ́n múra tẹ́ ẹ̀wọ̀n wọ aṣọ bẹ̀rù Ọlọ́run. Zálíkà ìyẹn máa lóore fún yóò máa dá fún yín. Àgùntàn kì í wẹ̀ pàtó ní làákàyè. Ajá kì í wẹ̀ pàtó ní làákàyè. Ẹlẹ́dẹ̀ gbogbo wọn náà ní pàrọ̀ aṣọ bẹ́ẹ̀rẹ̀. Ẹlẹ́dẹ̀ máa wẹ̀ kẹ́ ẹ máa pàrọ̀ bẹ́ẹ̀ ni bá wẹ̀ fọ́. Bẹ́ẹ̀ bá yàgbẹ́ tábà bẹ́ẹ̀ bá bára yín ṣe wẹ̀. Láyé wò ó. Ẹwà náà mi ni. Bí mo ṣe dá sẹ́mọ̀ tí ń dá mi rẹ̀ yín lẹ̀ ń dá mi. Bí mo ti dálẹ̀ tí ń dá mi rẹ̀ yín lẹ̀ ń dá mi. Ṣé o gbọ́?
o. ẹ má gbà láyé. ẹ má fún èṣù láyé o. ẹ má fún ẹ̀ta ayé o. ẹ má fún ṣáǹsì. kàmá afẹ́jà àbọ̀wé kùn nínú ìdáńdátì. gẹ́gẹ́ bó ti lé bàbá ńlá ayé àti ìyá ńlá ayé kù láti jẹ́ náà. ee tó wọn náà yẹ. ó fẹ́ báyé tẹ̀yìn náà jẹ́. ó fẹ́ báyé tẹ̀yìn náà jẹ́. àsìkò àtàlà tó máa wá kásọ síta. oṣù wá fọ 11:30. ọdún bẹ́ẹ̀ látàlá tó ná fóònù náà gbàgbé rẹ̀ èṣù. ọ̀rọ̀ àlọ́ yìí nù. èyílé. ọbẹ̀ látàlá tó ná ọgbà bíi ti alájẹsẹ̀ fún ọmọ lọ èṣù. èṣù dénú. àṣùbà ọ̀pọ̀ wa yíra mọ́lẹ̀ tó orí ti dábẹ́ nínú rẹ̀ èṣù. ọlọ́ni ẹgbẹ́ bá ṣe ìtọ́ni yẹn láyé. kàmá àfọ̀jà àbọ̀wé kùn nínú ìdáńdátì. torí bó ti ṣe tó fi lé bàbá ńlá yìí kò lọ́gbà ìdè mẹ́rin àti ìyá ńlá yìí. ilé tí wọ́n ní wà ní bá sọ̀rọ̀ náà nínú ìyàwó náà sọ̀rọ̀ àti Sípò àníwùmá ní bá aṣọ́fún máa ó gba sọ yìí lá lọ́wọ́ àwọn méjì. Ó yá ké. ìyá tí wọ́n ní bá sọ̀rọ̀ náà nínú ìyàwó náà sọ̀rọ̀ àti Nígbà tó gba sọ yìí náà wá sọ wọ́n sí òun. Ó ní wọn kó lọ́gbà ìjẹ́ náà ó lọ aṣọ yìí kó lọ́wọ́ wọn. Ó tún wá sọ tí ó wọ ayé. iná rírun yàrá kúnú ọ̀pọ̀ bí wọ́n ní àìsàn látàrí ọ̀hún. Èsù dẹ́rí yẹ yàrá kún wọ́wọ́kọ̀ bí wọ́n mi ní àìsàn. Ọlọ́run Jésù àtàwọn ọmọ rẹ̀ gbogbo bí ẹ bá wà ní wọ́n rí. Èsù dẹ́rí yẹ. Àmọ́ látara ọ̀nà wọn ẹ̀yin ò lè rí wọn. lè rí wa mọ́ wọn rí yín. Gbogbo bí ẹ bá ti ń wẹ̀ àwọn rí. àwọn ní yóò. Bí ẹ máa ń lọ èsù àtàwọn ọmọ rẹ̀ rí. Gbogbo àyè bí ẹ bá wà àmọ́ látara ọ̀nà wọn ẹ̀yin ò lè rí wọn. Àwọn aláṣẹ sùn yẹn ní ọ̀rẹ́ àwọn náà nígbà ọlọ́gbọ́. Èsù ló máa ń darí tiwọn. Ọlọ́wọ́n jẹ́ agbára èsù náà. Rahmatullahi ala bani Adam. Ìjẹ́ Ọlọ́run tó ga jù. Ala bani Adam. Ọlọ́run ṣe fún àwọn ọmọ níbi Adam. Ọlọ́run ṣe fún wa. Kí ni ìkẹ́lẹ̀ tó tóbi òní làákàyè? Ó náà ní làákàyè. Bí ọ̀pọ̀ bá fẹ́ jẹ ọ̀gẹ̀dẹ̀ àbí ìwọ̀gbọ́ wa lọ sókè tó ṣe wá jẹ́ bí ara rẹ̀ wọ́n nígbà tó ní làákàyè. Rahmatullahi ala bani Adam. Ẹlẹ́dẹ̀ bá fẹ́ mú mi pé wọ́n fi ara yí owó lẹ́lẹ̀ náà. Ó tó mú. Kó tó mú mi. Ajá ìtàgbàgbà náà ti máa bára wọn sùn. Ẹran tíya rẹ̀ ni yóò sì fún máa wò yẹ. Ọmọ ìlú ọwọ́ wẹ̀ ló. Báwo tún o? Àlà bani Rahmatullahi Ala bani Adam. ìjẹ́ ọlọ́run kọ́nà ṣe fáwọn ọmọ àdẹ́gbẹ̀ ọ̀pọ̀ wọn ni làákàyè. Fàlẹ́ Akíru Rahmatullahi yàtún. Làákàyè yẹn wá ní orí àtọ̀dọ́ náà mi o. Èyí dá ikú mi. Bẹ́ẹ̀ bá ìwà méjì nìkan tó bá ní mẹ́ta sọ̀rọ̀ pọ̀ ní làákàyè pẹ̀lú lè sọ fún yẹn. La ilaha illallah. Àlọ́sọ̀rọ̀ lẹ́yìn àwọn ni ẹ̀ ń ṣe pọ̀ báyìí Subhanallah. láàrin àwọn èèyàn. Ìfọ́ fi sọ́kọ̀ ọgbọ̀n ní apẹ̀lú rẹ̀ dákẹ́ tí làákàyè yóò bá dá sí ọ̀rọ̀ bá dá sí. Fàlẹ́ Akíru Rahmatullahi yàtún. Làákàyè yẹn orí àtọ̀dọ́ náà ní. Ayyadallahu bi bani Adam. Ọlọ́run wá fi ràn wá lọ́wọ́ káyé lè fi ọ̀rọ̀ fún wa. Ọlọ́run fi sọ́kọ̀ fún wa. Kọ́lé fi gbọ́ kàmọ́. Kò lè fi dọ́ Kọ́lé ẹ̀ fi lọ. dẹ́yìn wọ̀ mọ̀. Kọ́lé fi máa ń tó yẹ kọ́ ṣe. Kọ́lé fi máa ń tó yẹ kọ́ jìnà sí. Àyíyáda. Ayyadallahu bi bani Adam. Ọlọ́run fi ràn wá lọ́wọ́ ní omi sàánú fún wa ni. Wa mutahana alayhi bihi. Ó sì fi ṣèdánwò fún wa. Àdánwò kan o. Ìdánwò. Ìdánwò pé bẹ́ẹ̀ bá wọlé làákàyè náà ló mú un wọ. Bẹ́ẹ̀ bá wà lìjẹ́ náà Làákàyè náà ni. báyẹ̀ yóò bá dá Làákàyè. yóò bá bàjẹ́ Làákàyè. wọ́n bá sunkún Làákàyè. wọ́n bá rẹ̀ Làákàyè. wọ́n fi làákàyè yẹn ṣe ìtàmánẹ́. Wa mutahana alayhi bihi. Ó fi ṣe ìdánwò
ẹ̀kọ́ wọ́n ní ọkọ́ sí ọ̀kọ́ wọ́n ní ọ̀tajà ọ̀tà wọ́n ní ọ̀sàgbéwé ẹ̀kọ́ mọ̀ pé ọ̀ padà ṣẹ̀ṣẹ̀. àgbà ìgbàgbọ́lá káyọ̀ ló ti mọ̀. oníjẹ́ yẹn bá wọn. náà wà wọ́n lẹ́ni yumayizu lọ́wọ́ bí láti ádámù. látàrí yẹn lọ́wọ́ fi ṣe yàtọ̀ fún ọmọ ànábì ádámù àti àní ìjàmá. àwọn ìgbà tó kú ọmọ ní òkè ilẹ̀ àwọn onílà akáyọ̀ tó bẹ́ẹ̀ wọ́n lè wó látẹ̀ní ta ìyàwó ní. wà ní àyà àti wọn gbẹ́dọ̀ kó wọ́n sọ̀rọ̀ wọ́n jẹ wọ́n mú àmọ́ wọn nílà akáyọ̀. nílà káyọ̀. láńkáyì làwọn lọ́nà fi ṣèyàtọ̀ pé tó bá tó bá ìjà ọ̀dọ́ ni ẹ̀wọ̀n ẹ̀kú olúwo wa gbẹ̀rẹ̀ ẹ̀ka tó sọ fá láyé bàtà ọwọ́ pẹ̀lú ẹ̀ka. Inna azaltukum Inna azaltukum ó dá látara mọ́lẹ̀.
àti mo fẹ́ ó dá látara mi nǹkan mẹ́rin lọ́rọ̀ kò lè tó ti dára káyìí. Láyé kọ́ mẹ́rin ló ti dá ẹ̀dá ìyàgbé. Ó yẹ kó gbogbo ẹ bá ti gbé lọ. Àti mímọ̀ àwọn ènìyàn wájú ṣe tọmọtìyá. Ẹnì kan ò ní ní mímọ̀ àdúgbò nílà káyé. Ẹnì kan ò ní lójú tí àdúgbò nílà káyé. Ẹnì kan ò ní mọ̀rọ̀ ọ̀rẹ́sọ àdúgbò nílà káyé. Ẹnì kan ò ní tẹ̀lébà àdúgbò nílà káyé. Ẹnì kan ò ní lọ́mọdún àdúgbò nílà káyé. Ebi máa yà ọ́ ni máa ń fi sọ̀rọ̀. Wọ́n ebi máa yà ọ́ ní ọlọ́ọ̀ni. Àti wọ́n náà kú sí ọlọ́ọ̀ni. Látọ̀dọ̀ ọlọ́ọ̀ni tí máa ń dé sọ́dọ̀ ẹ̀. Báyà yìí kọ́lọ́ lọ́wọ́ àdìyàwó. Èyí ni náà ní ìkàrọ̀mọ̀ lọ́wọ́ àdìyàwó. Kọ́lọ́ Rasulullah sallallahu alaihi wasallam. Ẹ̀yọ̀ bá ní Muhammad Dada. Sallallahu alaihi wasallam. Ẹni tí ó gbàgbé rẹ̀ fún ọ̀rẹ́ bẹ́ẹ̀ ni ọba sàlá. Tún ìdáwọ́ ní sọ́wọ́. Ọlọ́run ní wọn wọlé ẹgbẹ́ ìdílé la sọ̀kalẹ̀ lónìí bá bàbá ńlá àwọn èèyàn tí sàlẹ̀bí Ádámù tó wọlé. Bàbá láyà Ádámù. Wọ́n gbọ́dọ̀ àdébí Ádámù. Màlẹ́kà ìdílé la wọ́n yá Ádámù. wọ́n Ádámù. Inni umirtu an ukhayyira tawahidatan min al-abid. Ọlọ́run pàmìlà ṣe ní wọ́n bọ̀. Ìwà báyẹn. Ó ṣe wí kó nǹkan mẹ́ta wá bọ̀. Àwọn ọmọ ẹ̀rọ kan mẹ́. Fàkàtà àríhá. Mo yọ nǹkan mẹ́ta. Wádà yìí sì lẹ́yìn. Méjì tó kù sílẹ̀. Ẹ̀rọ mẹ́rin ni ọmọ mẹ́. Bàbá Ádámù yá jìbìrì. Wádà sàlásù. Àlejò Ádámù. Ọ̀sẹ̀ yà bá tiẹ̀ fẹ́ mú kan nínú mẹ́tẹ̀ẹ̀ta lọ́kọ́ wa kí ni mẹ́tọ̀ fún mi. Bàbá jìbìrì. Ìrírí sọ bá dábàá wí pé. Àlẹ́ àdéhùn àlẹ́ àyà. Àyà àdúrù wáyé àyà wáyé. Àlẹ́ àdéhùn wálé àyà wádìí. Ìgbà mẹ́ta tí wọ́n lè kó ọmọ náà wọ́n lè fún ọ́nà káyà. Lákàyè láyà. Ó sì lè mú tìlú wa bá wọn. Ìwà ti gbọ́ yìí. Ó sì lè kí mú ẹ̀sùn wa bọ̀. Akẹ́fẹ́. Mú kan mẹ́tẹ̀ẹ̀ta. Bàbá Ádámù alayhi salam. Àlejò Ádámù. Ó wá padà sọ ọ̀rọ̀ sí mọ̀lẹ́kà ìbílẹ̀ wípé. Inni àfàdárò lè ápìlà. Gbogbo lọ́wọ́ wáyé lákàyè nìkan náà lè ní mú mẹ́. Lákàyè nìkan mú nínú kan mẹ́tẹ̀ẹ̀ta. Bàbá Jìbìrì. Mọ̀lẹ́kà ìbílẹ̀ tó ti múra láyé. Lìdí ni wà ní àyà. Sọ̀rọ̀ ìwà. Ẹgbẹ́ yìí ló kú ẹ̀rọ àlọ́wọ́. Padà sọ́dọ̀ Ọlọ́run. Ádámù ti mú làákàyè. Wàbílà. Àwọn aṣọ ọgbà pa pé. Lámbà kálákọ̀ lọ́wọ́ lè ápìlà. Ẹ̀yin náà wọ́n lè tó tó tẹ̀ ké ìkáyà. Wọ́n rò pé ajáde fún ẹni wọ́n ká. Ẹ bá ẹni kó ti ní mú. Ẹni bá ṣe pẹ̀lú yín kò sí kéde. Lámbà kálákọ̀ lọ́wọ́ lè ápìlà. Lọ́mọ alárakọ̀ lọ́wọ́ yà á kìlà. Òjò tí ọlọ́run tó dá làákàyè tó parí ẹ̀. Bàbá. Yóò bá ní làákàyè jẹ́ ní ìbàjẹ́. Ṣé ẹni bàjẹ́ tí o bá ti ní? Ọ̀dẹ́ lójú tí. Kò ní lójú tí. O tún ní lẹ́sìn. Ẹni tó bá ní làákàyè olórí ìlú. Eléyìí kú ẹ̀dá ni. Yóò fọ ara rẹ̀ pa tiẹ̀ kí ló máa wọ ẹgbà wọn. Ẹgbàá wù. Lámbà kálákọ̀ lọ́wọ́ lè ápìlà. Nígbà tó lọ pa ní làákàyè tó dára. Bàbá aláyàwó ìdí àbọ̀. Ọlọ́yẹ̀wò wọ́n wá sọ fún làákàyè wípé Ìdí àbọ̀. fàyàdíyàwó dáhùn. Ìdí àbọ̀ fàyẹ́sí àbọ̀. Làákàyè wọ́n ti dá ọ pé ẹ̀sùn àbò. Mo lọ. Fàyẹ́sí àbọ̀. Fàyàdíyàwó àbò. Làákàyè náà máa rẹ̀. Ó bá ní. Ọlọ́run ní lọ làákàyè bá lọ. Súnmọ́ bọ́ọ̀lù àlàhù. Ọlọ́run tún ní Àkìbírí fàákìbálà. padà wá. Làákàyè tó padà wá. Súnmọ́ bọ́ọ̀lù àlàhù. Àdìbẹ́rù. Àkìbírí fàákìbálà. Túlọ̀ túbọ̀. Làákàyè túlọ̀ túbọ̀. Bàbá ọlọ́ọ̀lọ́hù. Ọlọ́run wá sọ fún làákàyè wípé. Máa kàlákì
kú ọmọ láti ẹ̀rù. ìgbẹ́ bí ìdá àgbẹ̀gbẹ̀ tó dà kú ọmọ láti ẹ̀rù tẹ̀lé lọ. Gbogbo bá dà lápẹ̀. mo dá tó pọ̀ lóòótọ́ àmọ́ mi ìdá àgbẹ̀gbẹ̀ tó tún tó wọ̀ làákàyè. Ìyá láti múra tó fà yìí ló tó bá yìí. làákàyè. bẹ́ẹ̀kálá kì í tún ṣe ìtàn àṣàyàn nígbà. Mo dá gbogbo àmọ́ kò sí tí mo dá tí ó dá tó wọ̀ lákàyè. kò sí náà o méjì dá kankan mi tí ó dàbí wọn kò sí. Bẹ́ẹ̀ ni ẹlòmíì tó yàgbẹ́ sí gbogbo àwọn tí ó fọ́ kí ló ní. làákàyè. bẹ́ẹ̀kálá kì í tún ṣe Ẹ̀yẹ́ ìtàn ẹlòmíì tó fọ́ mi lọ yí kí ló ní. àṣàyàn nígbà. Bẹ́ẹ̀ ni ẹlòmíì tí kò jẹ sábúrò kọlọ lè jẹ́ kí ló ní. bẹ́ẹ̀kálá kì í tún ṣe ìyá. Ẹ̀rọ ọmọ ìyàtọ̀ alẹ́ tí yàrá yìí bàbá kí ló ní. làákàyè. wọ́n daṣọ ọ̀tọ̀ wọlé ní fíṣàn. Ọ̀lẹ́ kéèyàn náà bá ti ní làákàyè. aṣọ ọ̀tọ̀. bẹ́ẹ̀kálá kì í tún ṣe ìyá. àṣàyàn nígbà. Wọ́n dá kìlọ̀ níbi nǹkan ṣe yìí ó dà tó ọ̀tọ̀ kí ló ní. làákàyè ló ní. làákàyè ló ní. bẹ́ẹ̀kálá kì í tún ṣe ìyá. àṣàyàn nígbà. Mo dá ó bá sọ̀rọ̀ ṣùgbọ́n kó lè kó wá sọ̀rọ̀ ẹ̀mí. Ètò fàtí ẹ̀ ló máa fi jáde lágídí. Ẹ̀mí bá ọlọ́pàá kó tó bọ̀ rẹ̀. láàyè àyẹ̀lá. Onígbà tọ́lọ̀ ń dá ẹ̀mí tán ọlọ́run ní wọ ara níbi Ádámù. Ó lè wọlé wọ bẹ̀. ó yà wọ́n rẹ̀. Ọlọ́run ní ìpìlẹ̀ ń bọ́ sọ̀rọ̀. Ó ní wá ní kíni. Èmi tí o sì ní kankan bẹ́ẹ̀ ní òkùnkùn lọ ní kó owó rẹ̀. Ọlọ́run ní wọ ẹ̀mí. Ọlọ́run wá ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Ọlọ́run mọ́jọ́ wá. Ẹ má fọ lóúnjẹ, ẹ má ṣe kíní kan. Ó padà wá wọ ara Ádámù lójú ní túláàsì. lágídí. Ó dé bẹ́ẹ̀ ni wọ́n bí wí àìtí sọ́kù. sára wá sókò wá. Ọlọ́run wá ní gbogbo ìgbà tí wọ́n ní ọmọ ìjáde láyé yìí. Ẹ̀yìn àgbẹ̀ sára kú. Wọ́n tó pẹ̀lú mi lójijì kú. Ṣé náà ló pẹ̀lú mi? ọlọ́run kó sáà mú wa bàbá. Ẹ̀rọ yóò fún yóò fún ẹgbẹ́ sí gbogbo mẹ́ta. bẹ́ẹ̀kálá kì í tún ṣe ìyá. àṣàyàn nígbà. Èmi ni wọ́n ẹ̀mí ń bá fà. Àbẹ̀lẹ̀ àtàrí òṣèkiri. Kò bọ́lọ̀ fà. bẹ́ẹ̀kálá kì í tún ṣe ìyá. àṣàyàn nígbà. Àwọn ọ̀rẹ́ àtẹ̀tò nílò wọ́n ní mo dáadáa. bíkà àkàzù wà bíkà àlọ́. Ẹnu wọn lákà yìí ní màá fi jẹ tí bá fẹ́ jẹ yá. Torí tí wọ́n ti mú ọdún bá tẹ̀ jẹ́ lákà yìí lọ lórí. Lákà yìí tó lò lábúrú lọ́wọ́ fún bàtì lọ́wọ́. bíkà àkàzù wà bíkà àtọ́. Lákà yìí ìwọ náà ní màá fi dá ẹni tí ó máa dá wọn lá. láyìlá. Kọ́jà tí ń túbẹ̀ yẹn ṣe tí ó ń ṣe dáadáa tí ń ṣe rere. Lákà yìí tí ń ṣe rere lọ́wọ́ fi sàánú. ìlà kánà yà wọlé kíá Wọ́n mẹ́ta. bá bá tó gbá ìyá náà. yẹkúlù bá dùnlé fálíkì. Àpáta náà wọ̀ ẹ̀dọ́ ọ̀rọ̀. ìlà hànà ìlìmú kàbí kúlì àyàtìná. Àwọn sàmúláyà àwọn ọ̀fẹ́ sọ̀rọ̀. àwọn fẹ́ sọ̀rọ̀ o. Ọba àwọn ìyá àlẹ́ o. ìlìmú kàbí kúlì àyàtìná. Ìmọ̀ rẹ̀ ó káwọn nígbà táwọn gbogbo òṣìṣẹ́ táwọn ń ṣe báwọn ṣe ń kí àwọn èèyàn gbé táwọn ń bá táwọn èèyàn gbé táwọn ń pa àwọn èèyàn lẹ́ pọ́n mọ́ sí. wọ́n ìlà Báwọn lè ṣe lẹ́yìn rẹ̀ nígbà Pẹ̀lú làákàyè. Dáhùn náà. ìlìmú kàbí kúlì àyàtìná. Gbogbo ẹsẹ̀ ọ̀kan táwọn ń gbé táwọn fi ń pa àwọn èèyàn lẹ́ pọ́n mọ́ sí. ó mọ̀ sí. Ṣèbí abẹ́sọ̀bẹ̀rẹ̀ làwọn gbé. ìlì aláwọ̀ tó. Orí ìrẹsì làwọn wà. ìrẹ̀lẹ̀ làwọn wà. Báwọn ti ń ṣòfò ẹni bá sàrà ń jẹ ìdánilọ́wọ́ òní. ẹni máa sọ máyà tó wọ bàbá. Àwọn apátẹ́nu àwọn èèyàn máa sọ bẹ́ẹ̀ lórí ìgbà ìdáhùn náà. Wọ́n máa jẹ́ àwọn ilé ìdáhùn oṣù tẹ̀lé wọn. Yàgò sọ lẹ́nu àwọn. wà ní lọ́dàtú ká iná. Mo fẹ́ rẹ̀ mẹ́mẹ́. Olóde àríṣe. ó mọ sí gbogbo ẹ̀. Gbogbo àwọn táwọn palẹ̀ kún ti bọ́yọ̀ lábọ̀. ọwọ́ rẹ̀ bẹ́ẹ̀ lọ́dàtú ká iná. Fún alágbára ni bàbá ti falẹ̀ bọ́ báyìí wọ́n ti pa àwọn ọmọ sí. Ọ̀rẹ́ ní kí màmá yìí. lọ́dàtú ká iná. Ọmọ sí. màmá fàálì náà máa fàálì náà. Máa fàálì náà. Máa fàálì náà. Àwọn òṣè kẹ́kẹ́. Wọ́n máa sí. ìlà ìmọ̀sí àti gbẹ̀ngà. Àfikún ọmọ sí. àfikún ọmọ sí o. Gbogbo abúlé táwọn ẹsẹ̀ kò sí kó ọmọ sí. Àwọn kan máa sọ bẹ́ẹ̀ fún bẹ́ẹ̀. fàyẹ̀kúlù hàtà wájà lọ. Ọba àlejò ọlọ́wọ́ wá fún ẹ lẹ́sìn wípé. ní orí tó bí kúlì ṣe é. Wà láyò tọ́lẹ̀ sọ. tọ́lẹ̀ wí. Kò sí ní tí bẹ̀rẹ̀ ọlọ́wọ́ rọ
bẹ́ẹ̀ ti ń ṣe èròǹgbà mi náà mo fẹ́ jẹ́ sọ́ni kúlẹ̀. wàlákì kọ́ni nàzàtù yẹ̀dí nígbà ní ádámà. ọjọ́ tí mo ti fún yín láka ìwọ ti yọ ọlọ́rọ̀ yìí. ọjọ́ tí mo ti fún yín láka yìí mo ti yọ ọkọ̀ lọ́wọ́ yìí. ayé ọjọ́ yìí jẹ́ ìwọlọ́wọ́ ara rẹ̀. ìwọlọ́wọ́ ara rẹ̀ fà á. ìyá ká náà wúlò wà ìyá ká sì tẹ́. ọ̀gẹ̀dẹ̀ ọ̀rọ̀ yóò dá yàtọ̀ sí kádàrá ọlọ́run pé mọ̀ nínú pọ̀ olú ẹ̀ sí ní kálukú bá yọ fún ara rẹ̀ bàbá. wàlákì gbogbo ẹ̀sìn tó yẹ kó bá lọ́wọ́ ara rẹ̀ lórí fà á. bọ́ọ̀ bá lọ wájú ọmọ ara rẹ̀. bọ́ọ̀ bá lọ wájú ọmọ ara rẹ̀. ó lè yọ fún ara rẹ̀ bàbá. ọmọ ara rẹ̀ lè fà á. ọ̀fẹ́ máa ga ọmọ ara rẹ̀. ọmọ ara rẹ̀ lè fà á. olúwa ní. wàlákì gbọ́dọ̀ nàzàtù yẹ̀dí. ó tẹ́lú òtọ́ rẹ̀ àwọn wọ́n ti rẹ̀ lẹ́tọ̀. yẹ̀dí nígbà ní ádámà. ọjọ́ tí mo ti fún sáàtà yìí mo ti fi mo ti yọ ọkọ̀ lọ́wọ́ yìí. jàálìtù fi kúmọ̀lì kúkúlà. jàálìtù fi kúmọ̀lì kúkúlà. ọjọ́ tí mo ti wò yín láàká yìí tí mo ti dájọ́ rẹ̀ fún yín tí mo ti ṣe yín láàká yìí èmi ọlọ́run ti ní ẹ́. bàálẹ̀ kúmọ̀lì kíyàrá. bàálẹ̀ kúmọ̀lì kíyàrá ẹsẹ̀ sàkúmọ̀. ẹ̀sìn sá tó bá wù yín. bó bá wù yín ẹ máa kírun. ẹ máa kírun. ẹ máa kírun. bó bá wù yín ẹ máa gbàwẹ̀. ẹ máa yẹ ẹ máa gbàwẹ̀. ẹ máa ṣiṣẹ́ rẹ̀. ẹ máa ṣiṣẹ́ rẹ̀. ọjọ́ tí mo ti fún yín láàká yìí. ọjọ́ tí mo ti fún yín láàká yìí. mo ti ní ẹ máa ṣe tó bá wù yín. ni mo ti kí ẹ máa ṣe tó bá wù yín. ẹdúró mẹ́wàá díjọ́ mẹ́jọ àwọn parí ẹ̀. bọ́bá díjọ́ mẹ́jọ. ẹ jókòó dáadáa. ẹ ń jẹ́rìí fún ẹ nígbà ká ẹ ọ̀rọ̀ àtúntò. bàálẹ̀ kúmọ̀lì.